mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà rọ́bà fi lọ bá pàjọ́. kábíyèsí ọba olúṣọlá Idris adébọ̀wálé lámìdí ọ̀sọ́lọ̀ ọlọ́fẹ́ àdìmúlà odò adóodò àfíjú ọba ìṣẹ̀ǹbáyé. adéwálé gbádé ti fẹ̀wọ́ gùn jàjàjà kó kó wọn ládòodò rí. wọ́n máa fìdí ọ̀rá ogun sẹ́yìn odi. ta ló sọ pé lámìdí ò yẹ nípò odò arọ́bà fi ojú tì yín. ojú ló pẹ́ sí olúṣọlá sọdún méjì lórí ìtẹ́ àdìmúlà oòdùà. lámìdí ọ̀sọ́lọ̀ ara pápá làbẹ́tù ibi gìjàgìjà làbẹ́kù ibi kìlọ̀kìlọ̀ làbá koko. ara dídá tirẹ́fẹ̀ tagbagba làbẹ́wò ajílékè gbòjòjò níṣòwò kó má lè dọjà débọ̀wálé kokoko larọ ta le. kábíyèsí ọba olúṣọlá ọba dòdò agbọ́togun má ti di agbọ́yàyà ogun má yà agbọ́tọ̀ tẹ̀ má bẹ̀rù. àná káṣí ọmọ aláfojúdi kílẹ̀ ń fadéwálé pè ní ọmọ kékeré tó ju bàbá lọ àbúrò tí kì í ṣẹgbẹ́ gbọ́n. lúbúlúbú ti ń dàdó láàmú akérèkòrò olúṣọlá fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀. ẹ̀lírí ọba tá a fi ṣàgbàlagbà bàbá ta ló tó ṣe kọ́ńtà. kí ìtìgbẹ́ àdìmúlẹ̀ ọ̀sọ́lọ̀ ó gbèrè ọlọ́fin wájú lọ́pẹ́ bìtírẹ́sì ẹgbàdo lárugẹ jọ. adóodò odò ládé tá ayọ̀ ṣẹ̀ṣẹ̀ tí odò ládé tá tẹ̀dó sí láyé wá ṣe tòròtòrò bí omi àmù. wọ́n ní kí gbẹgbẹ́ olúṣọlá má gbẹgbẹ́ olúṣọlá gbẹgbẹ́ wewu lórí gburugburu. wọ́n ní kí tẹ̀tẹ̀ndírísù má tẹ̀dọ̀ tẹ̀tẹ̀ndírísù tẹ̀dọ̀ ó ta kí ọ̀dọ̀ tó dán lókè ọ̀dọ̀. àtàdéwálé òkèrè ti fi ṣọkojú abẹ́rẹ́ alámídìí ògùnbọ̀rọ̀ ti fi ṣàtọ́nà okùn. gbígbẹ́yàn bá fojú da fẹ́fẹ́ ọ̀sọ́lọ̀sẹ̀ kò gbọ̀nà ni wọ́n dà. gbogbo ẹni bá fojú dán ọlọ́fẹ́ àdìmúlẹ̀ àti aládòdò àwòwáwò gbogbo wọn. ọlọ́fẹ́ àdìmúlẹ̀ ọmọ onísẹ̀rẹ̀ ló pọnmi ọ̀sà kọ́mi ọ̀sà. adòdò ló sòkè ọ̀gbùndùnú lówó dé. adébọ̀wálé kọ̀rọ̀wọ̀ sí fọ́bọ̀ tá láfojúdi tó fojú ànáwó kú gbàgbé ìtàn. lámìdí ọ̀sọ́lọ̀ ọmọ onítìrẹ ọmọọ̀rọ̀ àgbọ̀ ọmọ ẹlẹ́ni ẹ̀ṣọ́ fepo jẹṣu lọ́jà ọba. ọmọ òsùn sódò rọrí odò ojú pàǹpọ̀nmi fún gùnfin. ohun ẹ̀rí ẹ̀ wí ohun ẹ̀rí ẹ̀ rò ìpàkọ́ gbọ́ ṣùtì. kábíyèsí ọba olúṣọlá Idris adébọ̀wálé lámìdí ọ̀sọ́lọ̀ ó bá wa lọ lẹ̀ pẹ́. agbéwu nítorí adébọ̀wálé kó bá wọn gbó jẹjẹ. àdàgbòmù nítòsí lámìdí ọ̀sọ́lọ̀ kó má dàgbà yà. àtàrí ẹ̀ mẹ́ta gàgàrà ni tọ̀pọ̀ olúṣọlá kó gajà àwọn ọ̀tá rẹ̀ lọ. kájí ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ káṣí ó pẹ́ lẹ́nu kọ́ni kése kírùkẹ̀rù ó da bẹ́rẹ́ àṣeyí sàmọ́dún jọjọjọ. kábíyèsí ọba olúṣọlá Idris adébọ̀wálé lámìdí ọ̀sọ́lọ̀ gbogbo ìdílé abọ́lárìn ládòdò lólùkéde.